ìgbéyẹjọ́ ọdún ìwúkàrà ìyàwó ni a gbọ́dọ̀ pamọ́ gùtàn fún jẹ ọdún ìrántí ìjáde kó Íjíbítì ọmọ Ísírẹ́lì dé. Jésù rán Pétérù àti Jòhánù lọ iná ìlú Jerúsálẹ́mù. A sọ fún wọn pé ẹ lọ ṣètò oúnjẹ ọdún ìrántí ìjáde kó Íjíbítì ọmọ Ísírẹ́lì fóni. Wọ́n béèrè ọ fún Jésù pé ibi sóhun gbọ́ kápẹ́ ti ṣètò oúnjẹ ọdún náà. Jésù dáhùn wá sọ fún wọn pé ẹ gbọ́ dé náà lù yẹn pàdé ọkùnrin kan yóò ru àgé omi ẹ tọ́yìn títí la wọ náà lé ọba wọ̀ ìyá sọ fún baálé ilé náà pé olùkọ́ni béèrè ọ̀fẹ́ pé ibi sí ni lọ́ọ́ léwọn pé ti máa jẹ́ ń jẹ ọdún ìrántí ìjáde kó Íjíbítì pò lọ́ọ́ ọmọ ìtòhún wọ̀ ọ́ fún iná alẹ́ lílá kàn hàn yín yẹn wọ́n ti tọ́ ṣe òkè ìbẹ̀lẹ̀ pé ti máa ṣètò oúnjẹ ọdún náà. Pétérù àti Jòhánù lọ wọ́n sì rí gbogbo rẹ̀ náà pé Jésù sọ sí wọ́n sì ṣètò oúnjẹ ọdún náà. Ìgbéyàsí kó ti lè jẹ oúnjẹ ọdún tó Jésù jókòó pọ̀ lọ́wọ́ apọ́stólì rẹ̀ ó ti lè jẹun. Jésù sọ fún wọn pé ó wù mí gan ti lè jẹ oúnjẹ ọdún ìrántí ìjáde kó Íjíbítì yé pẹ̀lú yín fún tọ́ ìwà jìyà nítorí náà ń sọ fún yín ìtọ́ni jẹ́ títí di ijọ́ gbogbo ohun yóò túmọ̀ sí máa wá ìmúṣẹ ìjọba Ọlọ́run. Ẹ̀yìn náà Jésù gbé aago yọ ti wáìnì wọ̀nà rẹ̀ ẹ̀yìn ìgbọ̀ yóò wúre tán ó sọ fún wọn pé ẹ gbà á mọ́ àìríra yín nítorí pé mo fún dá yín ojú ó ti sẹ́yìn ẹ lọ ìtọ́lì mọ́ ti wáìnì títí dìgbẹ́ ìjọba Ọlọ́run mọ́dé. Ẹ̀yìn náà Jésù mú àkàrà ẹ̀yìn ìgbọ̀ yóò wúre tán ó gé ó sì kó fún wọn á sọ fún wọn pé ìyéèlì ara mi yóò fún yín ẹ máa ṣe fún ìrántí mi. Ẹ̀yìn ìgbà yẹn wọ́n jẹun tán Jésù gbé aago yọ ti wáìnì wọnà rẹ̀ ẹnìkan náà ó gbé fún wọn á sọ fún wọn pé aago èlì májẹ̀mú tuntun Ọlọ́run yóò fún ẹ̀jẹ̀ mi yá máa ta sílẹ̀ fún yín dá. Jésù sọ pé òun rẹ̀ ó ní ẹ má dà mí bá mi wọ́ jókòó bí à ń jẹun. ọ̀yìntọ́ ọmọ ni ó ń lọ ìpè ètò Ọlọ́run ọmọ ibili fóònù ẹ má dà. Àwọn ọmọ yìí Jésù sì bẹ̀rẹ̀ sí béèrè àrìrà wọn pé lè sí mọ́ ṣe ẹ̀rìn àrìn wọn. Ìjìyànà lílà kan wáyé àrìn àwọn ọmọ yìí Jésù wọ́n ń gbọ́ tilẹ̀ mọ̀ ni ó ṣe pàtàkì jù láàrin wọn. Jésù sọ fún wọn pé àwọn ọba orílẹ̀-èdè kò mọ Ọlọ́run mọ́ ń lo agbára rí àwọn ènìyàn wọn àwọn yẹn ń pàṣẹ rí fún wọn ni wọ́n ń pè olóore wọn kò yẹ kó jẹ́rẹ̀ àrìn yín àmọ́ fóònù ó ṣe pàtàkì jù kó wà pò ní ó kéré jù fóònù yẹn ń pàṣẹ kó wà pò ìránṣẹ́ ojú yín lè sọ ṣe pàtàkì jù ṣé ó ní ó jókòó à ń jẹun lọ ọ̀bọ ni ẹ̀ ń ṣèránṣẹ́ ṣé kò jó ni ó jókòó à ń jẹun lọ ọ̀dà èmi wà pò ìránṣẹ́ àrìn yín ó sì kọ àwọn ìdáwọ̀ mi èyí lé ọwọ́ ó dúró pẹ̀lú mi nítorí náà ìpín bàbá mi fún mi jọba èmi náà tó fún yín yẹn á jẹ yẹn á sì mọ́ pẹ̀lú mi iná ìjọba mi yẹn á jókòó eré àwọn ìtẹ́ a máa dá àwọn ẹ̀yà méjìlá Ísírẹ́lì ẹjọ́. Jésù sọ pé Símónì Símónì gbọ́ èṣù ti béèrè àṣẹ fọ́lọ́run Ọlọ́run sì ti fún ó ti lè dá gbogbo yín wò àmọ́ èmi ti gbàdúrà fẹ́ fún gbàgbọ́rọ̀ máa yẹ ìgbà yóò bá ronú pìwàdà mú àwọn ẹgbẹ́ rẹ̀ yòókù ó kàn lé. Símónì Pétérù sì sọ fún Jésù pé Olúwa mo ti ṣe tán ó ti lè bá ẹ lẹ́wọ̀n ọ̀bọ̀ ti lè bá ẹ kú. Jésù sì sọ fún pé Pétérù mo fún dá ẹ ojú ẹ níye gangan fáyì kọ́ tọ́ ikọ̀ ẹsẹ̀ mi ìgbà mẹ́ta péré wò mọ̀ mí. Ẹ̀yìn náà Jésù sọ fún gbogbo ọmọ ìrẹ̀wọ̀n pé ìgbà yẹn mo rán yín lọ ọ̀yì mówó dání ọ̀yì mọ́pòrìn ọ̀jọ̀ dání ọ̀yì kó bàtà dání ṣé nǹkan dí sí yín lọ. Wọ́n dá Jésù wá sọ fún pé nǹkan ọ̀dí sí wọn. Jésù tó ṣẹ̀fù kó a sọ fún wọn pé àmọ́ ìsẹ̀yìn bóni ẹ̀kan bá náwó kó mú dání bóni ẹ̀kan bá nápòrìn ọ̀jọ̀ kó mú dání bóni ẹ̀kan bá ní mọ̀dúbú kó tẹ̀wù rẹ̀ afúrakọ̀ṣo nítorí pé a ti kọ́ pé a kà á mọ̀ wọ́n jagùdà ọ̀rọ̀ yá akọ yá wá ìmúṣẹ rí mi nítorí pé gbogbo ohun yá akọ nítorí mi á wá ìmúṣẹ. Àwọn ọmọ ẹ̀ Jésù sọ fún Jésù pé Olúwa mọ̀dúbú méjì rèé. Jésù dá wọn wá sọ fún wọn pé ó ti tó.